láti rú dandan àmọ́ ṣe ló rò pé a sì lè wà pọ̀ dọ́jọ́ alẹ́. Ojú alẹ́ ò kì í ṣe fún títí láì. Àbí ò fẹ́ jẹ́ ká jọ dalẹ̀ pọ̀. Ẹ fẹ́ mọ bọ́jọ́ láti rí ṣe máa dún. Kò burú. Ẹgbẹ́ àtẹlẹwọ yín lórí àtẹlẹwọ mi. Ṣé ṣe fẹ́ mọ bọ́jọ́ làwọn ṣe máa rí? Ọwọ́ yín ò gbọdọ̀ kúrò.